Olúwa ṣe mí lóore ó mọ̀mọ́ kó dùn. Adédoyin ṣe bí wọ́n ni mò ń pè ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni okú ọdún okú ọdún mo lọ sí kóyè dùn okú àṣeyẹ ni okú ayẹyẹ orí kádùn Adémídé mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ lọ́hùn ọba Adédoyin ìwọ ò wá ní kú fọ́tayọ ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ ìwọ ò wá ní báwọn kú ní wèrèwé àjíǹde ara yóò mọ jẹ́ ara rẹ yóò sì mọ́lẹ̀ ní lágbára lọ́wọ́ lọ́hùn ọba ẹ bá ń kó lóríire ọmọ tí ń sọjọ́ bí lónìí o ìwọ onírẹ̀lẹ̀ ọmọ ọ̀gá ni igba ọdún kan láyé ìṣẹ́jú kan ní láṣẹ Elédùmarè ọba onígangan lọ́jọ́ tàbí sílé ayé Esther onígangan ní sọjọ́ bí rẹ̀ òní ọjọ́ bí rẹ̀ wà nídọ̀jọ́ ẹkún yé wàṣà mọ́dúnmọ́dún lílọ bíbọ̀ rẹ̀ wà ní báráyé nu ẹni bá ní ọmọ lọ lòun nídé bá ń lé béèyàn bá gbẹ́ kòtò dé ọ olúwa rẹ̀ ni ó jìn sí ọ̀tá tó bá torí rẹ̀ jáwé ewé àsùnkò ni bọ́ bá ń lépa rẹ̀ wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn ni bọ́ bá ń pèsè ìṣẹ̀dá rẹ̀ ò mọ̀mọ́ nígbà bọ́dé òjòjò wá ní ṣòwò kó má lè nàjà kókó kó la ọ̀tá ń lè ó wá ní bòrìnbòrìn kó báwọn jíjọ ẹ̀ sí nílé ayé tó wá ìwọ ò máa ní rílẹ̀ ó ní rílẹ̀ ọmọ ọ̀gá ni ẹ̀hẹ̀ wá mọ́ bí ọjọ́ àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ẹ̀gbin ni mò ń pè èmi ò máa rọ́mọ odò gbólú tó bu ẹwà rí gbogbo wọn ni wọ́n ń fojoojúmọ́ dára bí ẹ̀gbin ni Olúwa ṣe mí lóore àbíwọ kọ́ ni mo ṣe ọmọ nífa Esther n ò kókó lè ṣe ọmọ ọjà rẹ mo ló kú ọdún ó sì kó àṣeyẹ ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ Olúwa ṣe mí lóore járe lé o Esther dákun jẹ́ ń bá ọdẹ́nu gádé ní àwọn bàbá rẹ tí wọ́n gbé bí ọlọ́nà gangan ni mẹ́bí wà lọ́mọ nílùú Òdògbòlú mẹ́bí wà lọ́mọ jíkùtù pilẹ̀ ọ̀rọ̀ mẹ́bí wà lọ́mọ gbọ́tẹ̀wọ̀ lu ọmọ àgbẹ̀ tún wọn ká níbi tí wọ́n ti ń gbé dáná ọ̀rọ̀ mẹ́bí wà lọ́mọ àtìdí aláṣejù bọ̀mí gbóná mẹ́bí wà lọ́mọ onílẹ̀ àtẹ́ jẹ́jẹ́ àjòjì àtẹ́ gírígírí mẹ́bí wà lọ́mọ olówó joyè méjì pọ̀ ọ̀kan ni wọ́n ń bẹ́ ẹ̀kẹta ẹ̀bẹ̀ òtòṣì jẹ́ ẹ̀kọ́ pẹ̀ lẹ́bẹ̀ ìran bàbá rẹ̀ ní joyè méjì wọ́n á jolúwo wọ́n á já pènà wọ́n tún retí kẹta mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni mẹ́bí wà lọ́mọ ìlú tá rẹ́yẹ tí ó sóko ìlú tá níṣu lé tí ó sọbẹ̀ ìlú tọmọ dúdú lé ó sí nílé pupa tó kúkú mọ bẹ́ẹ̀ sí ó sí nílé bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ mo pẹ́ lónìí mo rí bá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni Olúwa ṣe mí lóore mo ló kú ọdún Esther mo ló sì kú àṣeyẹ ni Adédoyin ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba ǹjẹ́ tán bá ní ta ní kọrin wíkí ọlá tẹ̀ kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Habibullah Taraye fẹ́ Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.